gómìnà Ṣàdó Èwí mo fẹ́ lọ kejì rẹ̀. Èkìtì kété ni mo bí rè o. Èkìtì kété ni mo bí rè o. Èkìtì kété ni mo bí rè o. Gómìnà Ṣàdó Èwí mo fẹ́ lọ kejì rẹ̀. Èkìtì kété ni mo bí rè o. Eruku lẹ̀lẹ̀ mo bọ́ máa dó ṣọdún o. Eruku lẹ̀lẹ̀ mo bọ́ máa dó ṣọdún. Táíwò òun Kẹ́hìndé ọmọ láti méjì ni. Eruku lẹ̀lẹ̀ mo bọ́ máa dó ṣọdún. Akíkáṣí la ìbò kédu àjẹ́ ẹ̀tọ́ o. Eruku lẹ̀lẹ̀ mo bọ́ máa dó ṣọdún. Aláwọ̀ kẹ́fọ́ tún dé o. Èmi lọ́mọ amúrù mẹ́fà yábọ̀ gbẹ̀dọ̀. Ẹ̀ta gbérí kéke, èjì mú kúkú rodò, èyí ní láì rírìn édébòrò dẹ́ṣẹ́ bó tún dé. Ọ̀nàrẹ́bù Báyọ̀sì bí tó yẹ yín lọ́rọ́ mi wá o. Ó ní Àlàmọ̀kẹ́, ọ̀sìn méjì rẹ̀ ọ̀la ní méjì yọ̀tọ̀rọ̀ ní ọjọ́ kẹtàlélógún. Oṣù kìíní ọdún ní ṣọjọ́ ìbí wọn. Táíwò òun Kẹ́hìndé ọ̀la ní méjì ẹ mọ́ gbọ́ bí mo ti ń wí o. Ilé ńlá bá wà ní ẹwọ́dé, ẹ̀gúnlé ńlá bá wà kẹwọ́ ọ̀dẹ̀, yàrá ńlá bá wà kẹwọ́ kankan lé, torí ire ni mo fi ń porí ẹ̀yìn. Aṣọdúnmọ́dún ní ṣàwọ̀ aṣọdúnmọ́dún ooo. Aṣoṣùmọ́ṣù ní ṣàwọ̀ aṣoṣùmọ́ṣù, torí ọdọọdún ńlá arórógbó, ọdọọdún ńlá ráwùsá, mẹ́bọ́dọọdún ńlá rámọ̀bì lórí àtẹ àkànnàmọ̀gbò kì í pọ́ ọdún jẹ́ láyé. Owó kì í bí ológun ẹrù ooo. Èjìrẹ́ ọ̀làdí méjì. Owó kì í bí oníwọ̀ fa ọgbọ̀n. Owó kì í bí ológun kẹ́kẹ́. Owó kì í bí ọlọ́gbọ́n àgbàjà. Torí ọba ọmọ lẹ́yìn ṣe. Èjìrẹ́ ara ìṣókù mo lẹ́ẹ̀kú ọdún ooo. Ẹ̀dùn jọ̀bí. Ẹ̀dùn agbórí igi référéfé. Èjìrẹ́ ọ̀kín ọba ọmọ. Òdè kí ilé èkó ooo. Ògùn ọ̀dẹ̀dẹ̀ tẹrùtẹrù. Wíníwíní lójó orogún ooo. Wíníwíní lójó orogún. Èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀ mẹ́bí olórí ire ní bẹ́dùn. Ọkàn ṣoṣo ni mo béèrè. Ọkàn ṣoṣo ni mo béèrè. Ọkàn ṣoṣo ni mo béèrè. Mẹ́bẹ́jì ló wọlé tọ̀ mí wá. Ọ̀bẹ kì í ṣì bẹ́ kẹ́ṣẹ́ ooo. Ó bẹ́ sílé alákìsà. Mẹ́bọ́tà lákìsà domi gbaṣọ ni. Gbajúmọ̀ ọmọ tí ń gbàdọ̀ balẹ̀ bàbá. Tí ń gbàkulẹ̀ ìyá tó bí lọ́mọ. Bùnmi kí n bá relé o. Kìmí kí n padà. Kìmí kí n padà. Kìmí kí n padà lẹ́yìn rẹ̀. Bí Táyé Lòlú ti ń lọ níwájú òbèbí ńlá Kẹ́hìndé gbẹ̀gbọ́n tẹ̀lé. Èjìrẹ́ ọ̀kí ẹ̀ mọ́ta ìwáyà lè mi kí n do nígbàṣọ. Kí n dọlọ́rọ̀ rẹpẹtẹ. Mo ní èmi mọ̀lẹ́ bàbá yín. Adó Èkìtì níṣẹ́lẹ̀ bàbá tó bí yín lọ́mọ. Ṣọba yín lọ́mọ Adó Èwí àmì kàrà sábẹ̀ ewu jẹ́. Adó ọ̀rá ilẹ̀ yín ṣe. Ìkàrà ṣèjì sínú àgbàgbà tẹ̀lé ìṣù kókó bèbí nílé bàbá yín. Koríko ló lálẹ́ wù lójúde bàbá lòmíràn. Àpáta ńlá ló lálẹ́ wù lójúde bàbá yín. Èdè wọn fi ń pẹ̀yìn lọ́mọ lókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ Èwí òtù ọmọ aróró òjò. Ọ̀rìnjọ́ kèwí bá sì ní òtù ìlà òrò òtù ìlà. Tùgbótù jù wá kẹrìírí lọ́àkú. Ọmọ ọ̀bẹ ní mọ́tà mọ́bọ̀ ráhùn ọ̀nìyàn kọnu. Kẹ̀yìn ráhùn dàkan mẹ́rún bọ́tà ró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 rUyi. Ọmọ olè. Àyíkẹ́ èmú kan ó mú méjì. Ọmọ fẹ́ ìmú kẹta. Ó mójú yóò kẹrin. Ní ẹlẹ́kàrin òun ọ̀rọ̀ kan bẹ́bí nílé àwọn bàbá yín ni. Adó Ìyúnlé ní kọ́bí òsì ló mọ́nu. Kọ́bí òsì lónú akoto ajé rárá. Olè jíjà kọ́ nìyí o. Arẹwà obìnrin tí bá fẹ̀yìn ẹni. Mẹ́bí ìlànà ohun tí wọ́n fi yí ṣayá. Táíwò òun Kẹ́hìndé Ọládìméjì mo ní kẹ́ẹ̀gbọ́ bí olúgbógbó ti bò. Kẹ́ẹ̀gbọ́ bí olúgbógbó ti bò.
kẹ́ẹ̀gbọ́ bí àgbàkagbà kan nílé Ifẹ̀ lọ́jọ́ sí tó fọmọ owó ṣòǹde ọrùn bẹ́bí owó ọ̀hún yọ títí owó dọ́gí ni kò wá síbẹ̀ ti pẹ́ láyé tó mọ ní fàìsàn ló gbà torí pírí lólogójì a kì í bókun rẹ̀ yẹ lórí ìfẹ́ òjòjò kì mọ ìṣòwò kó mọ́ lè nàjà mẹ́bí kò kòkò lára ọ̀tá lé èjì rẹ̀ mọ̀ ní ẹ̀mọ́ gbọ́ bí mo ti ń wí o Táíwò Kẹ́hìndé ẹ̀mọ́ fi gègé lọ́rọ̀ ẹnu mi mo ní iwájú ìlọpá àbìsí wúré sí àjọrẹ̀ yìí ọmọ níkẹyìn láṣọ Ọlọ́run tó dáyé ọwọ́ kì í kájí ó ṣe láyé ń bí o ọwọ́ ayé ọmọ níkẹyìn abẹ́ mọ̀ wípé ọjọ́ tọ́lọ́run ti fi yọjá òkun kò sádùn rẹ̀ nù rí o adùn ọmọ ní kúrò nínú ọ̀rọ̀ ẹ̀yìn níwọ̀nyí àmọ́dún o kálẹ̀ kú ó ti bá yín nínú ohun rere gbogbo. Honorable Pius Ibitoye ní happy birthday to you o. Táíwò Kẹ́hìndé Ọládìméjì happy birthday to you o. Aṣọ yìí ṣàmọ́dún ṣọ̀pọ̀lọpọ̀ o láṣọ Ọlọ́run tó dáyé. Alámọ̀kẹ́ mọ̀ dánú dọ́nà o.